kí ni àyè wo ni wọ́n wà nínú Ifá? Àyè wo ni wọ́n wà nínú ìṣẹ̀ṣe? Ẹ̀sìn ìbílẹ̀, ẹ̀sìn Yorùbá kò kọyán obìnrin kéré ní àwùjọ wa. Ẹ rí i pé gbogbo àwọn ẹ̀sìn, tẹ́ bá wo ẹ̀sìn Mùsùlùmí, wọ́n máa ń ya àwọn obìnrin sọ́tọ̀ ni. Tẹ́ bá lọ ilé ìsìn, àwọn obìnrin ó dúró sọ́tọ̀, àwọn ọkùnrin ó dúró sọ́tọ̀. Àwọn ẹlẹ́sìn Kiriyó náà. Ṣùgbọ́n ẹ̀sìn ti Yorùbá ó kó gbogbo àwọn àtọkùnrin àtobìnrin, ó kó wọn pọ̀. A gbọ́dọ̀ ya obìnrin sọ́tọ̀. Obìnrin sì tún kó ipa iwájú nínú ẹ̀sìn ìbílẹ̀. Àrí ìyálórìṣà, ìyálóde, ìyá ẹgbẹ́. Àwọn ẹ̀sìn yòókù wọn kì í fẹ́ kí obìnrin kó jẹ́ aṣíwájú. Ṣùgbọ́n ẹ̀sìn ìbílẹ̀ wa, ẹ̀sìn ti Ifá, ó fààyè gba obìnrin. Bí bá ọkùnrin ṣe ń dáfá, obìnrin náà dáfá tó bá kẹ́kọ̀ọ́ rẹ̀. A kì í pè wọ́n ní babaláwo, àwọn là ń pè ní ìyánífá àbí ìyáláwo. Ẹ̀sìn àbínibí wa ló fààyè gba àwọn obìnrin ju àwọn ẹ̀sìn yòókù lọ. Ẹ ṣeun bàbá. A rí pé ẹ ti fẹnu bà nípa pé pé kán máa rán Ifá àbí gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú ìtàn nínú ìṣẹ̀ṣe, wọ́n máa ń sọ, wọ́n ń kọ síta bàbá. Ẹ jọ̀ọ́ kí ni, ṣó ní àǹfààní kan tó wà nínú pé kéèyàn máa sọ jáde lẹ́nu ju pé kéèyàn kọ sílẹ̀ bàbá? Àǹfààní wà, ẹ mọ̀ pé gbólóhùn tí ń jáde inú afẹ́fẹ́ ló ń bọ́ sí. Afẹ́fẹ́ ni à ń sì rán níṣẹ́. Tẹ́ ẹ bá wà ní London, tá a bá ń súre fún níbí, atẹ́gùn kì í fẹ́ kó mọ́ kangi. Atẹ́gùn á gbé ọ̀rọ̀ yẹn, á sì kan lára lọ́hùn. Àǹfààní wà ń bẹ láti máa sọ jáde ju pé à ń kọ nǹkan sílẹ̀ lọ. Ẹ ṣeun bàbá. Kí a tó máa lọ bàbá, ẹ jọ̀ọ́ ẹ bá wa sọ fún wa àǹfààní àwọn tí ò ń ṣe ọmọ Yorùbá, pàápàá jùlọ àwọn tó jẹ́ òyìnbó aláwọ̀ funfun. Ẹ jọ̀ọ́ ìlànà wo ni wọ́n lè fi darapọ̀ mọ́ ẹ̀sìn Ifá lẹ́kùnrẹ́rẹ́ bàbá? Ìlànà tí téèyàn bá fẹ́ darapọ̀, kéèyàn wá babaláwo tó kẹ́kọ̀ọ́ rẹ̀ jiná. Torí pé ẹni tí ò bá mọ̀nà kò lè jẹ́ aṣíwájú. Tí aṣíwájú bá ṣìnà, ìgbẹ́ lára yòókù ó wọ̀. Ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ẹ̀sìn, kó wá ẹni tí ó kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ẹ̀, kó nímọ̀ nǹkan tó fẹ́ ṣe. Téèyàn bá ti nímọ̀ nǹkan tó fẹ́ ṣe, kó wá ẹni tó lẹ́kọ̀ọ́ dáadáa láti jẹ́ olúwo tàbí ọ̀gá rẹ̀. Pé ẹni tí màá fi ṣe ọ̀gá tí ó tọ́ mi sọ́nà, kó náà jẹ́ ẹni tó yanrantí, tó lẹ́kọ̀ọ́ dáadáa, ni òun náà fi ní ṣe àṣìṣe. Ẹ ṣeun bàbá. Ẹ jọ̀ọ́ ẹ wá bá wa sọ̀rọ̀ nínú odù Ifá kan káwọn èèyàn fi lè kẹ́kọ̀ọ́ lára Ifá bàbá. Odù Ifá pọ̀ tá a lè fi kóra wa lẹ́kọ̀ọ́ dáadáa. Odù Ifá pọ̀ tá a lè mú fún àpẹẹrẹ nísìn. A lè mú odù Ifá kan tá a pè ní Ọ̀ṣẹ́ Ogbè. Àṣẹ̀ṣẹ̀ṣọ Ẹgbẹ̀sì, òní farájò èso kù Jẹ̀bú. Adífá fún Ọ̀rúnmìlà, wọ́n ránṣẹ́ ikú pè é láyé, wọ́n ránṣẹ́ ikú pè é lọ́run. Àmì òun ni ẹni tí ikú bá fẹ́ pa nígbà wáṣẹ̀, òun ni ikọ̀ tí ikú máa ń rán, tí ó máa wo ìwọlé ìjáde ẹni tí ikú fẹ́ mú. Tí ikú bá ti fẹ́ pààyàn, àmì ni yóò lọ sọ ibi tí onítọ̀hún wà. Jẹun ibi títí ń sùn. Òun ló fi jẹ́ pé ìgbàkígbà tó bá ti wukú, ibi tó bá bá onítọ̀hún ni ó pa sí. Ìgbà tí Ọ̀rúnmìlà bẹ̀rẹ̀ sí rí àmì lóríṣiríṣi, àlákàlà, orunkóorun, wá dáfá. Wọ́n ní wọ́n rán iṣẹ́ ikú sí lọ́run ni o. Wọ́n ní kó rúbọ, ṣùgbọ́n kó má ba ọkàn jẹ́. Wọ́n ní kó máa jẹku, kó máa jẹja, kó máa jẹran, kó máa tage, kó máa ríra. Ọ̀rúnmìlà rú gbogbo ẹbọ, ó bọfá. Tó bá ti jí, yóò wọṣọ tó dáa, yóò wẹ̀, yóò ṣoge. Ló bá bẹ̀rẹ̀ sí àmì tí wọ́n rán pé kó máa wo ìwọlé ìjáde Ọ̀rúnmìlà. Etí àjà ló wà. Tó bẹ̀rẹ̀, ó wá fọwọ́ lẹ́rán, ló bẹ̀rẹ̀ sí wo Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà á bẹ̀rẹ̀ sí jẹku, ó ń jẹja, ní bá ń kọrin. Bí wọ́n ti ẹ̀ kú o, màá jẹku kí n tó máa lọ.
bí wọ́n tiẹ̀ kú o màjẹku kí n tó máa lọ. Bí wọ́n mọ̀ tiẹ̀ kú o màjẹja kí n tó máa lọ. Bí wọ́n tiẹ̀ kú o màjẹja kí n tó máa lọ. Bí wọ́n tiẹ̀ kú o màjẹran kí n tó máa lọ. Bí wọ́n mọ̀ tiẹ̀ kú o màjẹran kí n tó máa lọ. Bí wọ́n tiẹ̀ kú o màtage kí n tó máa lọ. Bí wọ́n tiẹ̀ kú o màtage. Ó ṣà ń wò ó ń jẹku ó ń jẹja ó tó mú obìnrin rẹ̀ ó ń fọwọ́ gbé lágbọ̀n ó ń bá a tage. Ẹ̀rín wá pa á. Ẹ̀rín bá pa amí ọkàn jálulẹ̀ ní ibi orí àjà ni. Bí wọ́n ti rí báyìí pé wọ́n bá dolóńgbò wọ́n bá mú igi wọ́n bá pa á. Bí àmí ò ṣe padà lọ jíṣẹ́ fún ọ̀gá rẹ̀ kúnnù ni Ọ̀rúnmìlà bá bẹ̀rẹ̀ sí í gbó ó bẹ̀rẹ̀ sí í tọ́. Eléyìí ni pé ìṣòro kíṣòro tó bá dé bá ẹ̀dá ká má bọkàn jẹ́, ká fi ọkàn àníyàn ká fi kó ìṣòro tó bá dé bá wọn pé àdánwò kì í ṣe àdántán wọ́n fi dányàn wò ni. Wọ́n lè sọ pé ikú ló dé o, ikú ò tí ì dé téèyàn bá múra láti lé ikú jìnnà. Wọ́n lè pe àrùn ni o, àrùn ò tí ì dé téèyàn bá ti gbà láyè kò ní í ṣèèyàn. Ẹ̀kọ́ tá a kọ́ ń bi Odùfá yìí ni pé nǹkan kí nǹkan tó bá dé báyàn láyé kí a má jẹ́ kí ó kó wo olúwa rẹ̀ mọ́lẹ̀ bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣeun bàbá, ẹ jọ̀ọ́ ẹ bá wa fún àwọn olólùfẹ́ yín ní ìwúre káàkiri àgbálá ayé. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ẹ̀yin tẹ́ ń gbọ́ wa tẹ́ ń wò wá níbikíbi nílé lóko lódò lẹ́yìn odi káàkiri àgbáyé. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di. Àwa náà là á mọ̀ wá, ẹ̀yin là á mọ̀ bá. Ẹ kú láéláé, ẹ kú àtìgbà níbi tẹ́ ẹ rè lẹ́ẹ̀kan. Ẹ kú etí gbọ́ wa lónìí o. Bí wọ́n tiẹ̀ kú o màjẹku kí n tó máa lọ. Bí wọ́n tiẹ̀ kú o màjẹku kí n tó máa lọ. Bí wọ́n mọ̀ tiẹ̀ kú o màjẹja kí n tó máa lọ. Bí wọ́n tiẹ̀ kú o màjẹja kí n tó máa lọ. Bí wọ́n tiẹ̀ kú o màjẹran kí n tó máa lọ. Bí wọ́n mọ̀ tiẹ̀ kú o màjẹran kí n tó máa lọ. Bí wọ́n tiẹ̀ kú o màtage kí n tó máa lọ. Bí wọ́n tiẹ̀ kú o màtage. Ó ṣà ń wò.